general believe that whenever Ramadan sets in, there is always increment in the price of food commodity. Ramadan, as we all know, is a period in which Muslims set aside to fast to Almighty Allah. The price of food commodities, which is meant to commend their efforts, have gone up. Despite the fact that today is the 16th of Ramadan, the price is yet to be reversed back, to be reversed to what it used to be before Ramadan. Even the Christian counterpart lament on the increment. A visit to the popular My Top Markets here in Koshofe Lokugam revealed the real cost of the increment. The actual thing is that the prices are low. Some of the goods drop. Some of them response, are they still buying? They are managing, they are buying, but they are complaining. Just like buyers, they are not buying the way they supposed to buy. Kọ́dọ́wà fún ìsìn pé láàrẹ̀ bá ti dé ọ̀rẹ́ rán tọ́tọ́ wà àwọn mọ́lá àwọn ọmọ aráyè kan sínú wọn láti lọ ra ọjà ọjà máa ń wọ́n máa wèrè àtọ̀ sí bí fún àkàwẹ̀ tó ní torí àwọn mọ́lá yẹn ya ọ̀lẹ́ ọba ti gbé ààrẹ ó máa rẹ̀ wọ́n fún òun lélẹ̀ ìtọ́túráàbù ọjà àwọn bàtà ti nílẹ̀ tẹ́lẹ̀ òun náà máa tà ọba rẹ̀ ti tà ó máa wọ́n yàtọ̀ sí ìta ara tẹ́lẹ̀ síbẹ̀ tó wà bẹ́ẹ̀ ni. But báwo làwọn èèyàn ṣe ń tọ́nà sí? Ṣé wọ́n ṣì ń rà náà? Bó ṣe wọ́n rà wọ́n gbà fọ́lọ́ náà ni wọ́n rà. Things are very very costly for this Ramadan. Yes. Things are very very expensive and it's not good. You can come to the market with 4,000 at the end of the day and after that it's a small sum which is not good. But if it's before, at least you can spend 2,000 to cook a pot of soup, it will be okay. Now instead of 8,000 is not even enough to cook a pot of soup. These are very, very costly. Then they will do something about it. It's not good. What I think about it. Hey, Joma, about the price of Jashi, that's what I was there. But this one, I want to buy it. Ọjà wọn ni kì í tẹ̀ ṣẹ́rán nìkan gbọ́jà ló wọ́n máa wù ní ṣẹ́rán ọjọ́ ẹ̀ṣin tí là máa ṣe consumption àjẹ́ ọmọ ara náà a máa ra náà a máa gbà fọ́lọ́run bá